nǹkan tá à ń sọ ló tún délẹ̀ yìí o nǹkan tá à ń sọ ló tún délẹ̀ yìí o ẹ̀yin náà wo nǹkan tí ń ṣẹlẹ̀ láwùjọ tíátà bọ̀dá Ibrahim Chatta àti Tóyìn Abraham tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn aláwọn ò lè gbà kí ìyàwó òun kó ṣe fíìmù orí ìtàgé ẹ̀yin náà wo orú eré tọ́jọ́ ń ṣe yìí ẹ̀yin náà wo orú eré yìí mo fẹ́ kẹ́ ẹ wò dáadáa ni ẹ wo eré tọ́jọ́ ń ṣe yìí kì í dẹ̀ ṣe ẹ̀bi Ibrahim Chatta bí ò ṣe ẹ̀bi Tóyìn Abraham ṣé Kọ́lá Ajéyẹmí àbí kí ni ń jẹ́ Kọ́lá Ajéyẹmí ṣé òun náà lajú lẹ̀ báwo ṣe ń wò wọ́n ń pe ọ̀rọ̀ ìlówè ọ̀rọ̀ ilé làrónú o tó bá tiẹ̀ ti lè múyàwó lé mọ́ dìmọ́kùnrin kan kiri tó fi ṣe lórí tó bá jẹ́ pé ẹ ṣe ògbèjì náà méjì jọ wà láì nǹkan ó ti bẹ̀ jáde ẹ̀yin ẹ wo nǹkan tí mò ń sọ ẹ̀yin ẹ wò. ọ̀gbẹ́ni dìde tóyì. a ti mú snap ẹ ẹ bá ń post ẹ ayọ̀ ṣẹ́ẹ̀rí pé tóyìn ṣẹ́ẹ̀rí pọ́ fún mi lọ́rùn ṣẹ́ẹ̀rí pọ́ búlì mi ṣẹ́ẹ̀rí pọ́ fún mi lọ́rùn. àwọn náà máa wá mi síbẹ̀ o. ṣẹ́ẹ̀rí pọ́ fún mi lọ́rùn ṣẹ́ẹ̀rí pé mi ṣe kankan o. ṣẹ́ẹ̀rí àfàmọ́kọ́ bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì mi. àbí mo ní bẹ́ẹ̀dì o. ẹ̀wọ̀n wà wọ́n ní ìdí ẹ̀ ọlọ́mú ẹ̀ mú lọ.